Sàlámù àlékún. Jẹ́ kọ́kọ́ ṣàdúrà kan fún ẹ. Wọ́n nítorí ti ẹ bẹ̀rẹ̀ GoFundMe ọ̀ràn. Ayé ayé yé ayé tamọ́ ti yé. Wo tán bá sìn ẹ́ débi tẹ́rù ò ti ní báyìí tán wá padà lẹ́yìn ẹ̀ wọ́n tún wá máa forúkọ ẹ cash out. Kò pín sọ́dọ̀ èèyàn kan o, èmi ò ní tàn yín. Àwọn ti ta tọ́lọ̀ àbí ta lọ́lọ́ wọ́n ti bẹ̀rẹ̀ wọ́n ti drop account cashing out today. Kò wá mọ sọ́dọ̀ àwọn ta lọ́lọ́ nìkan, àwọn mùsùlùmí kan gan náà tí wọ́n ń sọmọ ẹ̀ lọ́rẹ́ tí wọ́n pè wọ́n sẹ́jọ́ tí ò tiẹ̀ kàn wọ́n rárá, àwọn náà ti bẹ̀rẹ̀ GoFundMe. That's those àwọn mùsùlùmí tó fẹ́ jalè ajálè, àwọn oníṣẹ̀ṣe tó fẹ́ jalè ajálè. Ta ló máa mọ́ lára? Ta lọ́lọ́run ló wà nínú ẹ̀wọ̀n. Ọlọ́run ò ní jẹ́ kan tiẹ̀ ṣiṣẹ́. Ó jẹ́ ṣọ́ ẹnu ẹ, ayé ò ní mú ẹ. Àwọn mùsùlùmí tó fẹ́ fi jalè náà fi jalè. Abẹ́rò wípé gbogbo mùsùlùmí tó sọ̀pọ̀tì mùsùlùmí náà ṣe bẹ́ẹ̀ nítorí tọ́lọ́run ni. Bẹ́ẹ̀ náà làwọn oníṣẹ̀ṣe tó ń sọ̀pọ̀tì oníṣẹ̀ṣe ẹ rò pé nítorí tọ́lọ́run ni. À ń kọ́ fún yín ẹ̀ ń parẹ́, ẹ rò pàǹdùráìtì yín dájú tiwa lọ. Wò ó, Ọlọ́run ò ní jẹ́ kán forí ẹ̀ fàgbẹ́, tó bá forí ẹ̀ fàgbọ̀n ò ní jẹ́ ń bẹ̀. Wọ́n ti ń fọmọ ọlọ́mọ cash out, òun ló wà látìmọ́lé. Ẹbí ẹ̀bẹ̀ lé, ọmọ ẹ̀bẹ̀ lé, ìyá ẹ̀bẹ̀ lé. Ó jẹ́ ṣó ẹnu ẹ̀. Èèyàn lọ dẹ́wọ̀n fún o, ṣùgbọ́n mi ìgbàdúrà kó débẹ̀ láíláí. Ayé wọn á bẹ ẹ dákun ni, á forúkọ ẹ jẹun wọn ọ̀dẹ̀ ní rán ẹ. GoFundMe bẹ̀rẹ̀ lọ́tún lọ́sì gbós. Díẹ̀ dì ló pin sílé mọ́, àárín ibi tó máa yọrí sí.